ìwọ́síbí wa lẹ́nìí kò ń ṣe torí nǹkan méjì. Àfáà Hamza kẹ́ wọ́n ṣe sọ fọ́lọ́ bá bí kẹ́ fọ́lọ́ máa ṣe dáadáa fún tó máa ń sọ̀rọ̀ àwọn àfáà London. Nǹkan tọ́rọ̀ wá fi jọ wọ̀ ni pé ọ̀rọ̀ wa dọ́gba. Gbogbo àwọn àfáà tó kù bí ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀rọ̀ wọn ò lè dọ́gba torí gbogbo àfáà tó bá ti gbé ìkọ̀kan dá tó yàtọ̀ sí ìkan tí ànábì gbé wá bí àlejò dọ́gba torí ànábì ní sọ́lọ́sọ́lá ó ní the nation of Islam will be divided into 73 sects of religion, all in hellfire except one. Which one? The one that followed the Quran and the Sunnah of the Prophet. Sallallahu alaihi wasallam. Out of 73 sects of religion, only one will go to Jannah. The percentage is very low. And we have to be careful because people are leading people astray and their own punishment will be double on the day of Qiyamah. Double ni not before only the best among you. The best among you are those who learn the Quran, who learn about Islam, and understood what he has learned, and he practices it and teaches it to others. And Allah says in Quran chapter 41, Surah Al-Fusilat, verse 33, Allah said, who is best in speech? The one who invites to the way of Islam. And to Tindaju, then to get me to the Soju to law. You won't back all no bashing more. Olùgbà tó bá tó dé àfáà ńlá pọ̀ náà tó pèpè sójú ọ̀nà ọ̀tọ́lá Quran chapter 14, Surah Ibrahim verse 4, Allah said those messengers we send them to their community for them to invite them in the language which their people can understand the message best. Rasulullah sallallahu alaihi wasallam said, if it is one ayat, you know in the Holy Quran, carry it to other and tell them about it. Because of the day of Qiyamah, Quran chapter 2 verse 143, you're going to be a witness over them, over the non-believers. Àwọn máa jẹ́ láì lórí àwọn aláìnígbàgbọ́ torí kí ni Quran chapter 3 verse 110 Surah Al-Imran. Kí ló dé ó yẹ kẹ́ wo nǹkan thinking deeply why Allah said he has chosen you among the nations he has created. Allah said you are the best. Best tó wá láà jẹ́ lè ní ìjà ń dún best náà. Lára ẹni pé àlọ́bìnrin ẹ̀ máa jọ àwọn oníwèé fún. You should not look like them. Anytime you see them doing something, Allah, don't be angry with us as those who have been angry, who your anger have been upon, and those who have been straight from your path. Who are those? The Jews and the Christians. For them, they say you want over for. I don't know if you westernize. Westernize, you know, you don't want to. To buy shit tomorrow, she will eat. Tó bá di pé ikú dé Ọlọ́run ní àní ìdílé ìmúrẹ́jọ́ ta sì tẹ́lẹ̀ sọ́wọ́ àtúnbọ̀nà fìkúnnà àyà ìlẹ́gùn ẹ̀ Ọlọ́run ní tá a bá tí àsìkò ẹ bá tó it will not be delayed for 1 second. Ẹjẹ́ wà wò àṣẹ tó lọ pọ̀ wá nu nínú Islam náà ẹ wo ẹ̀sìn náà lágbàáyé ìbẹ̀rẹ̀ tó máa rí ẹlòmíì àlọ́ ti lọ sí àjì mo lọ sí àjì nígbà tí mo díẹ̀ ni mo ṣe wá bá wa Lord Jesus Christ pàdé mo lọ níbo Opesisu pàdé èṣù ló bá pàdé gbogbo àwọn tó ń pè é yìí wọ́n yìí invite sójú ọ̀nà iná ni tí wọ́n náà bá jókòó tó bá ṣe láká gẹ́gẹ́ bí àfáà àtúntà ṣe sọ lẹ́ẹ̀kan bíbélì tó ń gbé kiri tó fi ń tàn àwọn èèyàn kiri yìí Jésù kọ́ bíbélì rè kò sí bíbélì gba ayé wọ́n kọ́ bí bíbélì was compiled 325 years after he departed from the world náà tó kọ́ bíbélì kò kọ́ word bible rè òun náà ń gbé kiri lè tán ní ìwé rè òun ló dáa jù bíbélì wá sọ fún in the book of Proverbs Proverbs chapter 14 verse 12. Proverbs chapter 14 verse 12. He said there are some ways that look good to men, but the end of it is destruction. Àwọn ọ̀nà kan wà lójú àwọn ọmọ ẹ̀dá èèyàn wọ́n rò bí ọ̀nà tó dáa ní bíbélì ní ṣùgbọ́n ìgbẹ̀yìn ìparun ni. Wọ́n ń tàn wá lè ní ìbẹ̀rẹ̀ máa ráfa náà á ní ẹwà wòṣẹ́ ọmọ omi ọmọ òòrùn ọmọ kìíní kan ọkọ tó máa fẹ́ àsìkò báyìí ló máa ṣàdúrà inú àfáàmà tí máa rí ẹ wá bèèrè ọ̀pẹ́ àfẹ́jọ nínú nǹkan tẹ́ ń sọ yìí inú súnà náà bí wọlé ti sọ̀rọ̀ náà wọlé sọ̀rọ̀ kò sí bẹ́ẹ̀ gbogbo àdádálẹ̀ ànábìíní ṣìnà mi gbogbo òṣìnà inú náà já àdúrà ní ọlọ́mọ ajá o ọ̀nà tẹ́ èèyàn òfin ní ìwọ́n ni pé kéèyàn ṣe kán ṣe ní kó ṣe gangan àwọn èèyàn mọ̀ mí fún nǹkan kan nǹkan tó ní ká ṣe ṣẹ́ẹ̀rí wà fún kò sí jọ máa invite mi sí
má jọ ya kámẹ́rà má jọ yà mí wọ́n yà mí pẹ̀lú ẹ kó wá lọ́jọ́ máa fi hàn mí pé àwọn náà wà lára wọn torí o lè máa rò pé dáadáa ló fẹ́ tara again you might be thinking your mind that you want to gain something from it but in the end of it sin is going to be written down for you for innovating. There is a way. There is a way which seems right to a man. Tó dàbí ọ̀nà tó dá lójú ẹ̀dá. But his end is the way to death. Ìgbẹ̀yìn ẹ̀ iná ló máa padà ágbẹ̀yìn sí tó bá ti ní death tó bá ti sọ pé death yẹn inú náà ni. Ìgbẹ̀yìn ẹ̀ ìparun ni. So tá a bá wò gbogbo àwọn tó ń pè yìí tọ́mọ bá ti kó ní Islam lẹ́nu. Ibo ló lọ inú Christianity. Kí náà ṣe inú Christianity náà? Àwọn ọlọ́run sọ ìbáǹkà ayà tó wà ní Quran Surah Al-An'am. Surah Al-An'am ẹ̀kọ́ bá wọn 44 kí á bá wọn 70. Ẹni tó bá sọnù ọlọ́run wà pẹ̀lú ẹnu ìsọnù òun fúnra ẹ̀ ló mú ìlàkà ìtúndúrí ẹ̀kọ́dọ̀ in Quran chapter 8 Surah 5 verse 53 Allah say I will not change your way what is in you until you change what is in yourself. So when they forgot the warning. Tó bá ti gbàgbé nǹkan tó lọ ń wọ̀n wọn lórí ẹ̀ kọ́ má ṣe. With which they had been reminded. A tún wọn létí lórí ẹ̀. We open for them the gates of every pleasure. Ọlọ́run ní àwa ṣe gbogbo ẹ̀ fún ọlọ́ṣọ́. Ara mọ́tò ara gbogbo ẹ̀ ní nígbà tí mo jọ́ dọ̀ Pastor Adébóyè it is very good that man was very powerful máa tó wà ní òkùnkùn ló sọ pé owó powerful. Gbogbo ẹ̀ tẹ́ bá ti kó pásítọ̀ tẹ bá rí lágbàáyé tó bá ti lè pè nǹkan mi lẹ́yìn Ọlọ́run tó bá ti kó Ọlọ́run lóò ní nǹkan mi tó máa fi sọ́lẹ́sọ ìdájọ́ ànámọ́ ni. Torí ẹ̀ṣẹ̀ tó tóbi wájú Ọlọ́run tí ò ní àforíjì òun ni pé kéèyàn tún máa bọ́lọ̀ ń kóró bíi pé Ọlọ́run bímọ. Jesus is the son of God. Ọlọ́run ẹ̀ tóbi Quran chapter 18 verse 105. Ọlọ́run is a big word that comes out from their mouth. Their father had no knowledge about what they are saying. And they are saying that Allah had begotten a son. Until in the midst of their enjoyment. Ọlọ́run nígbà tó bá ti wá ń gbádùn ẹ o ti lọ sọ́dọ̀ Adébóyè inú ń gbàdúrà. Ìmùsùlùmí tẹ́lẹ̀ o fún ẹ ló sọ̀rọ̀ ẹnu. Àwa pẹ̀lú ẹ̀ náà tó bá débẹ̀ tán àwa sílẹ̀kùn ọ̀rọ̀ fún. Until in the midst of their enjoyment, which they were given, all of a sudden, we took them in punishment, and lo, they were plunged into destruction with deep regrets and sorrow. Tó bá ti kú sójú ọ̀nà mi tó yàtọ̀ sí ọ̀nà Islam kó mọ̀ kó ń lẹ́ni òfò wájú Ọlọ́run yẹn Ọlọ́run má ṣe wá lẹ́ni òfò. Ọlọ́run ó lè lọ́ọ̀bẹ̀ náà tọ́ kó bọ́ sí fún Ọlọ́run pẹ̀lú ẹ̀ ní àmọ́ ọmọ pẹ̀lú ẹ̀ ní. Lẹ́yìn ìgbà tá a ti jẹ́ kó dá wọ lọ́mọ ẹ wá wo lọ́jọ́ èyí àwa mùsùlùmí a ti ń sùn jù. Iṣẹ́ tó lọ ń gbé fún wa àṣìṣe náà òótọ́ ń dàbí irọ́ òdodo wá ń dàbí òótọ́ wájú àwọn èèyàn kí ló fà á à ń dìbà láàrin ara wa ẹni tí ò nímọ̀ náà fẹ́ lídìí ìjọ Ọlọ́run dẹ̀ ló ń jogún ìmọ̀ fẹ́ dà tọ́lọ́ bá yọ̀ǹda ẹ̀ fún ẹ má lo nímọ̀ ẹ má sọ pé Ọlọ́run fún nímọ̀ ẹ tẹ́ wá fún nímọ̀ tó lóun nímọ̀ ìkúrẹ́ ìjọba tó bá sún 69 Ọlọ́run it is he Allah who granted hikima. Whoever wisdom is granted to is being granted abundantly. None will receive admonition of Allah except the people of understanding. Èèyàn kò nígbà ìkìlọ̀ Ọlọ́run àyàfi kó jẹ́ tó nínú àkáyè. Ọlọ́run lòun jogún ìmọ̀ fẹ́ dà tó bá jogún ẹ̀. Ìgbéraga ò gbọdọ̀ sí ìdí ẹ̀. Lórí pé kí ni? Ó máa padà àròjọ́ lórí ẹ̀. Ẹ bá wo Surah Nisa verse 2. Grants hikmah to whom? He grants hikmah to whom? He places. And he to whom hikmah is granted is indeed granted abundant good. But none remember will receive admonition except men of understanding. It is only those that have proper understanding of what Allah has endowed on them, the blessing. They will be remembering Allah all the time and they will be taking warning. We have to continue learning. Wherever you go, you need to learn about Islam. That will make you to understand how to practice this, how you can be successful in the day of Qiyamah. Purpose here, mélòó mo mọ̀ ní ohun ọ̀kọ̀ọ̀kan. Ṣèbí dé wọn bá díẹ̀ tí èmi náà lémi náà mọ ìjẹ́ kí èmi náà bọ́lá kí èmi náà fi polongo torí Ọlọ́run níṣẹ́ tó dáa jù ní ayé nìyẹn. Gẹ́gẹ́ bàbá yìí sọ lẹ́kọ̀ọ́ èmi náà ń bí sí èmi náà níṣẹ́ tí mo ń ṣe. Torí inú ètò Islam wa nìyẹn. Àwọn ẹ̀ tí ó dábẹ́ tí ẹ̀kọ́ bá ní àáfàá lòun. Wọ́n láti kọ́ ọmọdé kéwú jọ ni. Àwọn kan ọmọdé kéwú yà máa kọ́ wọn ní kéwú. Àwọn àgbà sálárì bẹ́ẹ̀ kò náà máa bọ́ ìyàwó àtọ́bẹ̀ ní ètò ṣàríà. Tó bá pe àfa ìjọ I need the recitation Quran afẹ́ gbọ́ kẹ́kọ̀ọ́ tí ẹ̀ka Quran fún wa táwọn bá ní kẹ́ mọ́ wa ànábìlì those who demanded for that on the day of Qiyamah their faces will be burned there will not be flesh on their faces ẹ̀ tó bá ké Quran fún yẹn tó ní kẹ́ mọ́ wa ànábìlì tó bá dẹ̀ yíyá yọ flesh ò ní sí lójú ẹ̀ ọmọ àbọ̀ lójú ẹ̀ ni
Only whoever, if you recite the Quran, petition Allah for it. Allah must understand. Out of it, I don't know whether I'm going to have a pay. Or you know, tell you, I'm not going to tell you what you do. Come on, you know, young, you know, tell you. So, now if you go back here, to here, Marity, the one and out of the law. Once you want to pay, I want your law and give up. In Quran chapter 53. Surah 9 verse 32, Allah said, claim no authority to yourself. It is He Allah that knows those who fear. Every no wonder. Islam obey in Quran chapter 16, Surah 9 verse 43. Quran chapter 21, Surah Al-Anbiya, verse 7. Quran chapter 12, Surah Yusuf, verse 109. If you have no knowledge about the history and you practice it, ask the people of knowledge to guide you through. And Thomas said, Quran so we pay. 53, 90 verse 32. Ẹ wá bèrè lọ́wọ́ ẹ pé ẹjọ́ báwo ṣe ní ká ṣe sí i kò lè ní òkè máa ṣe wàhálà lásán pé kí n bá níwájú Ọlọ́run gbogbo bó ṣe ṣe àgbà. Those who 32, those who avoid great sins, àwọn tó jẹ́ kó ń sá fún ẹ̀ṣẹ̀ ńláńlá, and great sins and illegal sex, bẹ́ẹ̀ni, except the small faults. bẹ́ẹ̀ni, Verily, lóòótọ́ your Lord is of fast forgiveness. Ọlọ́run lòun máa ń tètè He knows ṣàkóso you ìfẹ́ well dà. when He created you from the heart, Adam, and when you are fetuses in your mother's wombs, so ascribe not purity to yourselves. Nígbà tẹ wàá nú àwọn òbí, nígbà tẹ wàá nú ìyá yín, Ọlọ́run ni mo mọ̀ ń pa ẹ̀. Ẹ máa wá sọ wípé àwa gangan lẹni Ọlọ́run. Claim no purity to yourself. Ọlọ́run wọ̀ ní wàá nú Quran. Tọ́lá ti ní wọ ẹni Ọlọ́run ló mẹ́ni tí ẹ o. He knows best him who fears Allah, Ọlọ́run ló lòun mẹ́ tó páyà and yín. keep his duty to him. To those who are al-muttaqun, the pious. Those who are al-muttaqun are those who do righteous deeds, who are conscious of Allah all the time, who always think about their Lord, they always remember Him. That is why Allah is warning in Quran chapter 63, Surah Al-Munafiqun, verse 9. Don't let the wealth of this world or your children divert you from its remembrance. Whoever does that among you will be a loser of the day of Qiyamah. Ẹ má ṣe jẹ́ kí ọrọ̀ ayé, Quran chapter 63, verse 9. Ẹ má ṣe jẹ́ kí ọrọ̀ ayé. Oh, you believe. Ẹ tẹ́ ká gbọ́dọ̀ Let lórí. not your properties or your children Emma- divert you from the remembrance of Allah. Ẹ má jẹ́ kí ọrọ̀ yín àbí àwọn ọmọ yín kí wọ́n kó yín kúrò níbi ìrántí òun Ọlọ́run. Gbogbo ẹni tó ẹgẹ́ tó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run they are going to be a loser on the day of Qiyamah. And whosoever does that, they are the losers. Ẹ wo bá ṣe múra lẹ́yìn ẹ̀yìn ìyá wa, ó dáa púpọ̀ bí mo ṣe múra gbogbo ìgbà rẹ o, tí bá wà mí ṣẹ́ni náà mo ṣe wú nǹkan mi. Mi ò nínú kọ̀tẹ́lẹ̀ mo ti ní kàn sí i, alhamdulillah. Mo fẹ́ kí wọ́n máa dá mi mọ̀ nígbà tí mo ti kánú kí ní àná pèpè bó ṣe fìlà ní ẹ̀yìn náà ẹ máa fi tẹ́ ẹ bá tiẹ̀ nínú ẹ fi fìlà sórí kí wọ́n máa dá mi kò sùn lé làwọn ilé. Ọlọ́run ò ní pọ́n wa lé bó ṣe pọ́n wa lé bẹ́ẹ̀ ilẹ̀ dáa nínú kan tó ń dá ká tó máa gbéra wa pamọ́. Àwọn obìnrin wa èmi ò fẹ́ kọ́ mọ̀ pé mùsùlùmí lòun tó bá ti gbéra ẹ pamọ́ tó bá dáyé ìdájọ́ Ọlọ́run náà lè fi ẹ pamọ́. Ọlọ́mọdé sí ẹni tó máa fi pamọ́. Ẹ wà pọ́nlé tó lọ ń ṣe Monday to Saturday a lè má bá àwọn sísítà ká má da àwọn gbòòrò inú ṣòkòtò ní ànábìdẹ̀ ìgbé gbogbo ẹni tó ń wọ ṣòkòtò ànábì gbé wọn ṣépè sallallahu alaihi wasallam ó ní ọkùnrin ò gbọ́dọ̀ múra bí obìnrin bẹ́ẹ̀ ni obìnrin ò gbọ́dọ̀ múra bí ọkùnrin ó ní ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ ìgbé ní fún gbogbo àwọn sisters wa tó ń wọ kọlẹ̀ náà nígboro ṣòkòtò wà lábẹ́ àárín ìdání ọlọ́ọ̀ni ẹ̀yin obìnrin òun fẹ́ kẹ́ máa mú aṣọ ìkẹfì máa gbá títì ẹ tún fi kí ló fẹ́ bí ọlọ́run gbà ọkùnrin nìkan láàyò lẹ́ẹ̀fù látara kí ni ìwọ owó yín ọkọ yín nìkan òṣòro ni ọkọ yín nìkan òṣòro kó máa wọlé gbogbo ẹnikẹ́ tó bá mọ̀ kó fẹ́ pàdé pẹ̀lú mi ọlọ́run tó bá mọ̀ kó ń gbà fẹ́ mi ọlọ́run nǹkan tó lọ ń bá ti ní kó ṣe ló máa ṣe kò ní í jiyàn ìyẹn ni pé òun sin ọlọ́run yẹn you are worshiping Allah by following his commandment you are following Allah ẹ̀bá ń gbé bí méjì sún wọn létí inú ẹ̀ bọ́lá ṣe ní kó bìnrin máa múra tẹ́ ẹ ní láti kọ́ ọmọ yín láti kékeré ni ó kó lè dàgbà sínú ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lè ní bó bá ṣe fẹ́ di doctor tó fẹ́ di pharmacist doctorate degree. And tell the believing women to lower their gaze. Tell the believing women ẹ̀gbọ́n àti àkàn bàbá náà tó ti wà. Tell the believing men to lower their gaze from looking at forbidden things. Ìgbà tí a kó sí ṣòkòtò ń sè tọ́kọ̀ ní ká lóà gaze wa alóà gaze bẹ́ẹ̀ ló fi ń kó bá wa ń gbogbo gbà.
and protect their private parts. And to protect their private parts from illegal sex acts. That is poorer for them. Verily, Allah is well acquainted with what they do. Ọlọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, ẹ̀yin ọkùnrin lọ́lọ́run bá sọ̀rọ̀ bí o. Only we have commanded you to lower your gaze. Lower your gaze from looking at the forbidden things. And your chastity from illegal sexual intercourse. Then in verse 31, Ọlọ́run wá sọ ìmúra obìnrin tó jẹ́ pé Ọlọ́run ló mọ̀ kó tó dáa jù. Ẹ̀kọ́ ló dá wa. Gbogbo nǹkan dáadáa lọ́run ṣe kalẹ̀ fún wa tó ní àṣẹ. Bọ̀ ó máa ń ní wá lára látara kí ni? Ṣàìtọ́ ń gbógun pé ṣé ẹ̀yin lẹ́lẹ́ tó gbà fọlọ́run. Ẹ̀dá mọ́ láìláì láìláì tẹ̀lé gbé dání ẹ̀ àtúnjẹ wọlé pẹ̀lú ẹ̀. And tell the believing women to lower their gaze from looking at forbidden things. Ẹ̀yin náà kọ́ lẹ́kẹ̀ta 24 something no aya 30 31 kẹ́yìn náà ẹ̀yin náà kẹ́kẹ́ fi wọn àwọn èèyàn ẹ má sọ pé Ọlọ́run ká máa múra báyìí ẹ jẹ́ kó náà wọ́n bẹ́ẹ̀ kó kà sílẹ̀ létí. And protect their private parts from illegal sex. And they should protect their private parts from illegal sexual intercourse. And not to show off their adornment. And they should not show off their beauty. Except only that which is apparent, like both eyes for necessity to see the way, or outer palms of hands, or one eye or dress, like veil, gloves, head cover, apron, and so on and so forth. And to draw your veils all over. Nìkọ́ nílò. Mo dá sí program kan, nìkọ́ ọ̀gbẹ́ pé kóbìnrin bojú is not generalized on women. It is only meant for the household of Rasulullah. About 4 to 5 years, ká lóbi tó kú lọ́lọ́run kó fi wá. Pé káwọn ìyàwó ànábì àtàwọn obìnrin ọmọ ilé ẹ̀ kó máa bojú tó máa ń jáde, it was a sign of respect to them then. Tó máa ń jáde wá tó ń bá àwọn aráàlú ànábì ni. But táwọn obìnrin náà bá bẹ̀rẹ̀ sí ní lólè ní, wọ́n ṣe ń tẹ̀lé súnà ni torí Ọlọ́run ìkúrọ̀ chapter 3:6. Pé àwọn ìyàwó ànábì ni àwọn ìyá olùgbàgbọ́ òdodo. Tó bá lọ nìkan, èèyàn bá ń bẹ̀rẹ̀ lọ́dún tó ṣe program ẹ̀, ó ní iṣẹ́ nǹkan tí mo mí sí ni pé if they say they want to ban it, I will support it. I can't support it because that is bigger than my mouth. For me to say I can support you, he said they should ban the cup. And tó bá fẹ́ lò, obìnrin tó bá fẹ́ wo àlùjọ náà lọ, àfi kó gbọ́dọ̀ sọ pẹ̀lú ẹnu. Àtúrí nínú àwọn ọkọ lẹ́yìn tí ìyàwó ẹ̀ bá dáwọ́ lẹ̀ tán, eléyìí ti pọ̀ jù. Eléyìí ti pọ̀ jù òwúrọ̀ àgbà pé kí wọ́n lọ máa kọ́ ọ̀rọ̀jọ́ tó bá lọ́jọ́ ọ̀dájọ́ bá wọ́n kúrò lọ́jọ́ 66/6. Tó bá lọ́jọ́ ọ̀dájọ́, ìyàwó ẹ̀ ọlọ́ni kó dáwọ́ lẹ̀ kó má dín kọ̀kọ̀ wọlé kó máa rú nílé. Ìyàwó ẹ̀ wá lọ káàkiri wà látọjà. Ọ̀dà ó fit ẹ̀ kan, it fits you. Tó bá lọ́jọ́ ìwà tuntun sọ wájú Ọlọ́run pé it fits you. 66/6. Oh, you believe, ward off yourselves and your families against a fire, whose fuel is men and stones, over which our appointed angels stand and severe, who disobey not from executing the commands they received from Allah, but do that which they are commanded. Surah Al-Tahir, lẹ́gbọ̀ọ́ yìí, Ayah 6, chapter 6:6. Ọlọ́run ní ẹ̀yin bàbá Ọlọ́run àdírẹ́sì bẹ́ẹ̀. Ẹ ṣú ẹ̀mí ara yín àti ìyàwó àtọmọ yín níbi iná tó wọ́n Ọlọ́run dára tó jẹ́ pé èèyàn àti òkúta ló máa fi kó àlùjọ náà máa wọ náà ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun fẹ́ fàlùjọ náà kó náà èèyàn àti òkúta ló máa fi kó náà. Torí kí ni they are under your protection in Quran chapter 4 verse 34. Allah said men are the protector and maintenance of women. Men are the protector and the maintenance of women. So whatever they are doing will be required from you. It is only your wife, the adamant, that will listen to you. Tó bá dọjọ́ ẹ̀, Ọlọ́run wa máa jọ máa bèrè lọ́wọ́ yín. Ọlọ́run separation máa wà. Ní nǹkan méjì we don't have anything to follow. That will follow what Allah and His Messenger have said to us. If you want to really be successful on the day of judgment. Men are the protector and maintainers of women. Because Allah has made one of them to excel the other. Ọlọ́run ní àwọn ọ̀gá obìnrin níbi náà ti ń sọ pé it's 50-50 tó bá dán wò tó lọ́kọ̀ jáde ní tí kú bá fi nà kọ́ ọmọ ẹ̀ ànábì ní obìnrin tó bá wà sallallahu alaihi wasallam tọkọ ẹ bá fi lè dúnú pẹ̀lú ẹ̀ tóbi ẹ̀ fi jẹ́ àláyé àlùjọ́ náà ní fún torí kí ni ó tẹ̀lé nǹkan tó lọ pa láṣẹ Ọlọ́run ló ń pa ẹ́ láṣẹ Ọlọ́run ní kí ló ti ẹ̀ ṣe tẹ ẹ máa ń ṣàníyàn. Why do you argue with Allah when Allah said do this you say no? Quran chapter 2:28. You are nothing before you gave your life. And that life will be taken from you again. On the day of Qiyamah, it is easy for Allah to put it back to you. Why are you arguing? Wọ́n ní Ọlọ́run ní kò ṣe nǹkan báyìí. Ànábì ẹni kò ṣe nǹkan báyìí. Oníwà ìkíni ẹjọ́ ilé ayé ti sún jù yẹn lọ. Quran ní yàtọ̀
It's been compiled 1,441 years ago. It still remains the same thing. Nothing has been distorted in the Quran. How can you disbelieve in Allah? See that you are dead and He gave you life. Then He will give you death. Then again we bring you to life. On the day of resurrection. And then unto Him you will return. Ló bá di pé ọkùnrin àtobìnrin wọ́n máa ń dúràjẹ ìwọ ọkùnrin tíyàwó ẹ̀ bá ti gbọ̀gá lọ́wọ́ ẹni kò kó dáhùn bá lọ́jọ́ ìdájọ́ torí Ọlọ́run ló fi ẹ́ ṣọ̀gá kò ń ṣayé Ọlọ́run sọ ìkúrò chapter 4 verse 97 to 99 tó bá dọjọ́ ẹ̀ táwọn èèyàn bá ní ẹjọ́ sáì níbi tá a gbé ló lè táwọn àlákà bá ní tìyà bá pọ̀ wọ́n ní it was the land we were living there that's why it was not be easy for us to practice Islam. One man be local was the land of Allah was not special. It's not for you to emigrate from where you are living. That's it. Verily, Lord, as for those whom the angels stayed in death, while they are wronging themselves, as they stayed among the disbelievers, even though emigration was obligatory for them, the angels said to them, in what condition were you? They replied, we were weak and oppressed on the earth. The angels said, was not the heart of Allah spacious enough for you to emigrate therein? Such men will find their abode in hell. What an evil destination. Kò sí excuse tó ta lè mú wọn wájú Ọlọ́run bá a ṣe tún wọn láti wà yìí bá a ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run gbẹ̀mí àwọn èèyàn láṣẹ ní ẹ máa fi kú kéèyàn máa fi ṣírò kó máa fi ṣírò kó máa rántí ẹ̀ gbogbo ògbà. Ikú jẹ́ nǹkan tó yẹ láti máa fi garanti ni. Ọlọ́run sọ fún Anábìyẹ Sọ́ọ̀tì Hàmìyà, Quran chapter 31 verse 34 and 35. He said, immortality have not been promised to anyone before you. Quran chapter 21 verse 34 and 25. Immortality have not been promised to anyone before you. If you die, Prophet sallallahu alaihi wasallam, they also will die. Every soul will taste death. Quran chapter 3 verse 185. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ló máa padà àtọ́kù o. Gbogbo ẹ̀mí. Quran chapter 21 verse 34 to 35. Quran chapter 3 Surah Al-Imran verse 185. Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ló máa padà àtọ́kù o. And we granted not to any human being immortality before you, O Muhammad. Then, if you die, will they live forever? Everyone is going to taste death, and we shall make a trial of you, with evil and with good, and to us you will be returned. Allah said we're going to put trial to you, evil and good, and you are all going to be returned to us. Why may this to happen to? Ọlọ́run kò rí bẹ́ẹ̀ o, gbogbo yín gba promise you going to go through trial. Trial bá dé yẹn ló dé mùsùlùmí lọ sí church, pastor kan jẹ́ ìdílé Nàìjíríà, pastor tí ó ní visa wọ́n di mẹ́rù débi, òun náà lọ bẹ́ẹ̀. Wọ́n ní pastor yẹn gbóná, ọlọ́run pẹ̀lú ẹ̀ ó lè jẹ́ pé àbẹ́ ìwé ọlọ́ ti parí ìwé kan bọ́ sí pastor yẹn gbóná. Pastor tó wà ní òkùnkùn, tọ́lọ́ ní kóra máa pè ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, tí ó tó bá máa gbàdúrà fún yín máa ń dìgírì fọlọ́ni. In Quran chapter 7 verse 55. Surah Al-Araf. Kí lọ́lọ́run sọ bẹ́ẹ̀? Ọlọ́run ní invoke your Lord in humility and secret in your heart. Allah does not like those who are aggressive. Invoke your Lord with humility. Ẹbí ọlọ́ pẹ̀lú ẹ̀mí rẹ̀ láti inú ọkùnrin. He likes not the aggressor. 7:55 verse 56. And do not do mischief on the earth after it has been set in order, and invoke him with fear and hope. Surely Allah is merciful, is ever near to the good ones. I decree. Èdè òsì lọ́rọ̀ Ọlọ́run ó ní bó ń ṣe nígbà tó sọ fún àwọn bíi láyé kan nù Quran chapter 59 Surah Al-Hashir verse 7 towards the end of the ayah. Allah say whatsoever the prophet give you takes it. Whatever he forbid for you abstain from it because he Allah is very severe in punishment. Wọn náà lè kó lè gbogbo ń jà. Bọ́lá ṣe já láàánú tó ròyìn ara ẹnu Surah Al-An'am chapter 6 verse 54. Only I have surrounded myself with mercy. Whoever committed sins in ignorance, if I can quickly turn back to him, you forgive him. Ọlọ́gbọ́n ṣe jẹ́ lànà ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyàwó tó wá lé kókókó ẹ jẹ́ máa fi bẹ̀rù Ọlọ́run ká máa fi lu ayé ẹ má jẹ́ káyé jẹ wá lérè
torí bá ṣe ń bá lọ àwọn ọmọlákólẹ̀ gbogbo àwọn tẹ́wọ́ ìwọ̀n lẹ́ṣẹ̀ wájú ọlọ́run bọ̀ kí sẹ́ẹ̀ kan lẹ́ṣẹ̀ wájú ọlọ́run gbogbo tó ń bí sáyé wọn lẹ́ṣẹ̀ wà lórí wọn bọ̀ ọlọ́run gbogbo àyín lè ẹ̀ṣẹ̀ òsì ọ̀nà ọlọ́run fẹ́ fi kọ́ wọn ànábì ti kọ́ wọn bá ṣe máa kọ́ àwọn sallallahu alaihi wasallam orí tẹ́ bá ti bí ọmọ tọmọ yín dàgbà díẹ̀díẹ̀ ẹ máa lọ mọ́ṣáláṣí kó lọ máa wo nǹkan tẹ́ lọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń forí kan ẹgbẹ́ bá padà nínú náà máa ṣe àdáwà pápá forí kan tó bá ti gbọ́ di stage ọ̀pọ̀ náà ń sọ̀rọ̀ ẹbí ó di mọ́ṣáláṣí kó lọ máa kọ́ Quran wọ́n ṣe tó ti kọ́kẹ́ ó nìkan Islamic studies tó máa ṣàlàyé pé báyìí àdìsá náà fi sọ nǹkan tó ní àṣírí wọ́n á bẹ̀rẹ̀ sí máa sallallahu alaihi wasallam á bẹ̀rẹ̀ sí máa wà program sínú orí ẹ̀ láti kékeré á máa dàgbà báwọn ilé ìṣe wà kékèké wọ́n lè gbogbo Quran sórí ó rọrùn fún wọn ọ̀rẹ́ mi kan Ghana ni ó máa ń kọ́ àwọn ní onígbà tó wọ Ghana ó máa ń kọ́ àwọn ní school ó máa ń kọ́ àwọn ní kéwú ó wá ní nephew kan wà nù ọ́ gbogbo bó bá ṣe ń kọ́ àwọn ikò ń gbọ́ kò tiẹ̀ dá sí eré ló máa ṣe ń gbogbo gbà ó ń ṣe mọ̀ pé tó is surprise òun kọ́ ní gbogbo ayé àti òun kọ́ àwọn ẹ̀ ló ń kà lọ́jọ́ kan olókùn bẹ̀rẹ̀ sí ní kí àwọn ayé tí òun concentrate so ó rọrùn fún ọ báyìí tá a bá tètè rí wọn mú Islam ti ṣe foundation gbèsè ayé wọn ni ẹ wọ́n lè wá di doctor wọ́n lè wá di professor tó bá ti wọnú sàárè lọ professor tán doctorate tán ogun Islam nìkan nù sàárè bọ̀ ilé tá a dùdù lẹ́ni tó bá ní àfa nǹkan ọmọ yín ké tó ní £40 lówó lé kéwò ìyẹn ti pọ̀jù jẹ bọ̀ tó bá ní physics £100 ní per hour asán tó ní physics pé £100 ní wọ́n ń ṣe lọ́fẹ̀ẹ́ nìkan àfa ló ní bóyá wà tọmọ ẹni ìṣọ́tà àfa náà gbà ní ìyẹn ló fà ń lu ọ lẹ́ni tí wọ́n fẹ́ ṣe wòlímọ̀ ní Nàìjíríà lẹ́ni wọ́n á pa màálù àfa náà wá táàtì wọn rẹpẹtẹ ó lé ní 100,000 èèyàn kan bí àwọn èèyàn náà kò tì gbogbo owó tí ò bá lẹ̀ tó ń wájú ọlọ́run kò yá ṣe ìwọ̀nba àlọ́bì ní àwọn tó jẹ́ pé sallallahu alaihi wasallam only those who contented with what Allah has provided for them àwọn tó lọ ń dunú sí jù àwọn làwọn tó jẹ́ pé wọ́n máa ń ní ayọ̀ ọkàn nípa nǹkan tó lọ bá ṣe fún wọn ó ní àwọn tá à ń sọ yìí ọlọ́run máa ń jẹ́ kán ní ayọ̀ ọkàn ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ́rí kúrò níbi ìrántí ọlọ́run ó ní ọlọ́run á jẹ́ kó máa bí sí ni bó bá ṣe ra mọ́gẹ́jì lè ó fẹ́ ra mọ́gẹ́jì mi ó tún fẹ́ lọ ra mọ́gẹ́jì mi mọ́gẹ́jì tó lè ra àràmù níwájú ọlọ́run gbogbo iye mọ́gẹ́jì tó bá rà lónìí máa padà aṣàlàyé níwájú ọlọ́run owó eléle tó jẹ́ ọlọ́run gbogbo ẹ̀ tó bá yáwó eléle kò ní dìde níwájú wọn lọ́tún bá dẹjọ́ ọ̀dájọ́ kòlọ́jà tó fà 275 276 277 278 gbogbo ẹ̀ tó bá yáwó eléle wọn ò ní dìde dúró níwájú ọlọ́run tó bá dẹjọ́ ọ̀dájọ́ àwọn máa ń sáré ẹ̀ bóyá àwọn tẹ́nà tó gbà sínú ilé ẹ̀ àwọn tẹ́nà ti kúrò owó ò ní sùn mọ́ kí ló ṣe ó farẹ̀ sínú wàhálà ẹjẹ́ adúró kábọ́lọ̀ dúró kí nìkan tó lọ ń dáa fún lórí ọ̀rọ̀ wípé tá a bá ti ń ṣèfẹ́ tọ́lọ́ àti ń sìn ọlọ́run yẹn olùpàtà ìwé ṣèjọ́sìn nìkan pẹ̀lú tó tóbi jù mẹ́ òun ní bá a ṣe máa jọ́sìn fọ́lọ́ gbọ́ngàn tá a máa bí ni pé ẹ̀kọ́ sallallahu alaihi wasallam ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe níbi tí mo ń jẹ ó ní make your salat you using me making my salat for it to be acceptable from you kì í kírun ká máa sáré lórí ìrun a máa fara balẹ̀ fọ́lọ́ ní ẹ̀bá lọ sínú Suratul Baqarah verse 238 and 239 Quran chapter 2 verse 238 and 239. Bàbá fẹ́ kírun iṣẹ́ ò gbọ́dọ̀ gba yẹn lọ́wọ́ wá torí mo ti pàdé àwọn èèyàn náà ibiṣẹ́ ní ẹni ọlọ́dẹ torí iṣẹ́. God strictly 5 obligatory prayers. God strictly your 5 obligatory prayer. Especially the middle prayer as Salat Asri. And stand before Allah with obedience. Ọlọ́run ni ẹ̀dùn wájú èmi Ọlọ́run pẹ̀lú ìtẹríba. And do not speak to others during the service. Ẹ gbọ́dọ̀ máa lẹ́yìn bá àwọn èèyàn sọ̀rọ̀ àbí ẹ̀ ń gbọ́dọ̀ ìbátẹ̀ lórí irun. Ẹ fọ́lọ́ ní perfect concentration. Àdóbi tẹ bá fẹ́ kí irun sọ̀rọ̀ lọ́wọ́ alẹ́ sọ̀rọ̀. Ìdúró irun re. Ẹ ti dún wájú Ọlọ́run Allahu Akbar. Àdóbi ni ẹ máa wo bí tẹ fẹ́ forí kàn. Ilẹ̀ bí tẹ fẹ́ forí kàn ẹni kẹ́ máa wò. Tẹ bá lọ rùkú yín ẹ láti dúró máa ẹ̀yìn á straight lórí rùkú. Ìka yín ó láti spread lórí ìka láti spread lórí níyìn lórí orókùn yín ìka yín láti spread. Tẹ́ bá máa lọ́lẹ̀ ẹ lọ́lẹ̀ pẹ̀lú ọwọ́ yín ẹ pápọ̀ báyìí ọwọ́ láti dó báyìí kò gbọ́dọ̀ kọjá etí sókè á dó báyìí. Then ẹsẹ̀ méjèèjì ẹ̀yìn ẹ máa tẹ́ sínú ẹ máa ti ẹsẹ̀ sínú láti kó face kíbla bá níbi ṣe kírun yẹn. Téèyàn ò bá pè èèyàn ò lè mọ̀ torí ọkùnrin kan wọ mọ́ṣáláṣí lọ́jọ́ kò kí n lójú ànábì sọ́nà ànábì ní ọ̀gá ìlú tó kí ẹ tútù
ànábì òkun kọjú sọ̀rọ̀ náà lẹ́sà ó tutù kí wìrìwìrì ó fẹ́ máa tún rẹ̀ kí ó tutù kí ègé ó náà wọ́n kí jùlọ ìlànà tó báyìí bó ṣe kí tó já ìláyé òní kankan nù lẹ́kọ̀ọ́ ni kò sí kankan bẹ̀ tó bó ṣe kí fọ́lọ́ ni torí ó láti fọ́lọ́ ní perfect concentration bá fẹ́ kírun ni àǹtí aláwọ̀ àgbà no yẹ wọlé wájú ọlọ́run tẹ bá rí àfáà tó ń ṣe bẹ́ẹ̀ ẹ pé kẹ́ ṣàlàyé fún torí àwọn kan wà tó lọ́run ròyìn in Quran chapter 9 Surah Al-Tawbah verse 54 ọlọ́run why Allah does not accept their contribution is simply because when they come into Salah they come into Salah in the state of laziness. They stand in Salah in the state of laziness and they don't contribute in the cause of Allah except unwillingly. Allah ti kó ẹ̀sìn Islam yẹn làwọn bàbá máa ń sọ nígbà pé ìmọ̀ ló làjí nì ọgbọ́n òwe tábàdàrẹ́ tó mọ̀ àfi ká súnmọ́ Ọlọ́run fún mímọ́ ẹ kò ń ṣe kán tó èèyàn ń ṣe gìrìgìrì lórí ẹ̀ Ọlọ́run fún ni káwọn bá fẹ́ benefit torí àwọn náà láti ṣe dábàá gbogbo wa ni àtòbí àtọkùnrin. Nothing prevents their contributions from being accepted from them except that they disbelieve in Allah and in His messengers. Prophet Muhammad and that they came not to the prayer of Salah except in a lazy state. In a lazy state. And that they offer no contribution but unwillingly. Ẹlòmíì ní olówó tó dá alápò ó bá fọlọ́ wọn bá Ọlọ́run ló jẹ́ kó ní Ọlọ́run fún lágbára tó fi lọ ṣiṣẹ́ o wọ́n wá ní ọdẹ àṣìṣe Ọlọ́run pé wọ́n pa òun lẹ̀ ẹ̀dá sí Ọlọ́run kó gbé tún bílẹ̀ bó ṣe ń gbé Ọlọ́run rẹ́kọ̀dì ẹ̀ fún ẹ nǹkan tó rí fi ilẹ̀ ní Ọlọ́run tó fún ẹ lágbára ó fún ẹ lálàáfíà ó fi lọ ṣiṣẹ́ wọ́n wá ní kó dá sí Ọlọ́run ó wá ń fọ́lọ́ ní chain tó kù sí ẹ lápò ó ṣe bọ́lọ́run dòwò pọ̀ Ọlọ́run ní in Quran chapter 3 Surah Al-Imran verse 92 you have not attained a state of piety until you spend in the cause of Allah what you love most. Tí ìjọ olùgbàgbọ́ òdodo ayé àfìgbà tẹ́ ẹ bá nánú nǹkan tó jẹ́ pé nífẹ̀ẹ́ sí jù sójú ọ̀nà tó wọ́n lọ. Àwọn chọ́ọ̀chì tó ń sọ lẹ́ẹ̀kan ọ̀nà wọn fi ń kówó jọ. By no means shall you attain piety, righteousness. Here it means Allah's reward, paradise. Unless you spend in Allah's cause of that which you love, and whatever of good you spend, Allah knows it well. Ṣé ń gbọ́? Ṣe jẹ́ ká bọ́lọ̀ ń do pọ̀. In Quran chapter 6 verse 160. Allah says if you send in my cause, what can you spend and multiply to 10 or 700 rewards? Tó o bá ní Ọlọ́run ò kàn nípa fún yàn. But the church, wọ́n ti program wọn ní Japan is being programmed. 10%